Joeli orí 3. Nítorí náà kíyèsí lé ọjọ́ wọn nì àti lé àkókò náà, nígbà tí èmi ó tún mú ìgbèkùn Júdà àti Jerúsálẹ́mù padà bọ̀, èmi ó kó gbogbo orílẹ̀-èdè jọ pẹ̀lú, èmi ó sì mú wọn wá sí àfonífojì Jehoṣafati, èmi ó sì bá wọn wíjọ́ níbẹ̀ nítorí àwọn ènìyàn mi àti nítorí Ísírẹ́lì ìní mi, tí wọ́n ti fọ́nká sáàárín àwọn orílẹ̀-èdè, wọ́n sì ti pín ilẹ̀ mi, wọ́n sì ti di ìbò fún àwọn ènìyàn mi, wọ́n sì ti fi ọmọdékùnrin kan fún panṣágà obìnrin kan, wọ́n sì ti ta ọmọdébìnrin kan fún ọtí wáìnì kí wọn kí ó lè mu. Nítòótọ́ àti kí lè ẹ̀yin ní fi mí ṣe, ẹ̀yin Tírè àti Sídónì àti gbogbo ẹkùn Palẹ́stínà? Ẹ̀yin ó wá san ẹ̀san fún mi. Bí ẹ̀yin bá sì san ẹ̀san fún mi ní kánkán àti ní kóyákóyá, lé èmi ó san ẹ̀san yín padà sórí ara yín. Nítorí tí ẹ̀yin ti mú fàdákà mi àti wúrà mi, ẹ̀yin sì ti mú ohun rere dáradára mi lọ sínú tẹ́ḿpìlì yín, àti àwọn ọmọ Júdà àti àwọn ọmọ Jerúsálẹ́mù lé ẹ̀yin ti tà fún àwọn ará Gíríkì, kí ẹ̀yin bá lè ṣí wọn jìnnà kúrò lé agbègbè wọn. Kíyèsí, èmi ó gbé wọn dìde kúrò níbi tí ẹ̀yin ti tà wọ́n sí, èmi ó sì san ẹ̀san yín padà sórí ara yín. Èmi ó sì ta àwọn ọmọkùnrin yín àti àwọn ọmọbìnrin yín sí ọwọ́ àwọn ọmọ Júdà, wọn ó sì tà wọ́n fún àwọn ará Sábíà, fún orílẹ̀-èdè kan tí ó jìnnà réré, nítorí Olúwa lé ó ti sọ ọ́. Ẹ kéde èyí lé àárín àwọn kèfèrí, ẹ ya ogun sí mímọ́, ẹ jí àwọn alágbára, ẹ súnmọ́ tòsí, ẹ gòkè wá gbogbo ẹ̀yin ọkùnrin ológun. Ẹ fi irin ọ̀kọ̀ ìtúlẹ̀ yín rọ idà àti dòjé yín rọ ọ̀kọ̀. Jẹ́ kí aláìlera wípé ara mi le koko. Ẹ kó ara yín jọ sì wá, gbogbo ẹ̀yin kèfèrí, ẹ sì gba ara yín jọ yíkákiri. Níbẹ̀ ni kí o mú àwọn alágbára rẹ sọ̀kalẹ̀. Olúwa, ẹ jí, ẹ sì gòkè wá sí àfonífojì Jehoṣafati, ẹ̀yin kèfèrí. Nítorí bẹ́ẹ̀ ni èmi ó jókòó láti ṣe ìdájọ́ àwọn kèfèrí yíkákiri. Ẹ tẹ dòjé bọ̀ ọ́, nítorí ìkórè pọ́n. Ẹ wá, ẹ sọ̀kalẹ̀, nítorí ìfúntí kún, nítorí àwọn ọpọ́n kún rékọjá, nítorí ìwà búburú wọn pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ lé àfonífojì ìdájọ́, nítorí ọjọ́ Olúwa kù sí dẹ̀dẹ̀ ní àfonífojì ìdájọ́. Oòrùn àti òṣùpá yóò ṣú òkùnkùn, àti àwọn ìràwọ̀ yóò fa títan wọn sẹ́yìn. Olúwa yóò sì ké ramúramù láti Síónì wá, yóò sì fọ́ ohùn rẹ̀ jáde láti Jerúsálẹ́mù wá. Àwọn ọ̀run àti ayé yóò sì mì, ṣùgbọ́n Olúwa yóò ṣe ààbò àwọn ènìyàn rẹ̀ àti agbára àwọn ọmọ Ísírẹ́lì. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ó mọ̀ pé èmi ni Olúwa Ọlọ́run yín, tí ń gbé Síónì òkè mímọ́ mi. Nígbà náà ni Jerúsálẹ́mù yóò jẹ́ mímọ́, àwọn àlejò kì yóò sì là á kọjá mọ́. Yóò sì ṣe lé ọjọ́ náà, àwọn òkè ńlá yóò máa kán ọtí wáìnì tuntun sílẹ̀, àwọn òkè kéékèèké yóò máa sàn fún wàrà, àti gbogbo odò Júdà yóò máa sàn fún omi. Orísun kan yóò sì jáde láti inú ilé Olúwa wá, yóò sì rin àfonífojì Ṣittimu. Íjíbítì yóò di ahoro, Édómù yóò sì di aginjù ahoro, nítorí ìwà ipá sí àwọn ọmọ Júdà, nítorí tí wọ́n ti ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀ ní ilẹ̀ wọn. Ṣùgbọ́n Júdà yóò jókòó títí láé, àti Jerúsálẹ́mù láti ìran dé ìran, nítorí èmi ó wẹ ẹ̀jẹ̀ wọn nù tí èmi kò tí ì wẹ̀ nù, nítorí Olúwa ń gbé Síónì.